fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. ètò mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. àjànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa kó akú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ odò bí bóun ló ti rí lọ́dọ̀ tí yín o, ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ káalẹ́, ìgbàkígbà tẹ́yìn bá ń wò wá, mo kí yín kú dédé àsìkò náà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tàárọ̀ yìí tí a mú wá sí ojú ìwòran yín láti ìkànnì BGI TV Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn lórí YouTube, tá à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bákan náà ni pé lórí Instagram à ń jẹ́ Gbàgede Ìmọ̀ _22, lórí TikTok Gbàgede Ìmọ̀ Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Gbogbo àwọn àyíká wa dárúkọ yìí òun láàárọ̀ yìí, fẹ́yìn tẹ́ ń wò wá nígbà àkọ́kọ́, ẹ bá wa buwọ́lu àwọn ṣánẹ́ẹ̀lì wa, ẹ fọ́lò wa lórí Facebook lórí péjì wa, ẹ bá wa tẹ fọ́lò lórí Instagram, ẹ tẹ fọ́lò lórí TikTok, ṣùgbọ́n lórí YouTube ẹ wo ibi tó kọ subscribe sí, kẹ́ subscribe fún wa káwa náà ká lè jọ dìkan náà. Láàárọ̀ yìí Yorùbá bọ̀ wọ́n ní ẹni mi ò ṣẹni, èèyàn mi ò ṣèyàn, a lè fi wé aláàárò lásán. Wọ́n sì sọ pé ojú àgbàre ó sàn ju ẹ̀yìn àgbàre lọ. Bákan náà Yorùbá tún sọ pé ọgbọọgbọ́n báyìí ó ní àgbàlagbà fi ń sá fún màálù. Ṣé kágbàlagbó kọ̀ọ̀ràn kọ́mọdé pamíláyò máa yá tòjòrò bọ̀ fún? Yorùbá láṣẹ àńjú wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà lára kò tọ́ bọ̀rọ̀. Ẹ rí pé bí òwe ló ń ṣe mí láàárọ̀ yìí. Ó nídìí tí mo fi sọ bẹ́ẹ̀. Níjẹta tí mi bá ṣe níjọ́ Monday, ó la fi léde wípé agbẹjọ́rò Gani, agbẹjọ́rò Sunday Igboho àti ti Chief of Staff Lagos State Governor, lọ́yà àwọn méjèèjì wọ́n ti papọ̀, wọ́n kọ lẹ́tà lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n kọ lẹ́tà sí ààrẹ Gani Adams. Wọ́n láwọn fún ní gbèdéke ìjọ báyìí kó bọ́ síta kó wá fẹnu ara ẹ̀ sọ pé ohun tóun sọ sí àwọn méjèèjì yìí o, irọ́ tó tóbi ni o, tó jẹ́ pé kò sí òótọ́ kankan bẹ́ẹ̀. Wọ́n wá ní pé ṣùgbọ́n fún láti má jáde wá sọ̀rọ̀ yìí, wọ́n ní tó máa kàn òun náà ni pé kí ààrẹ Gani Adams kó pàdé àwọn nílé ẹjọ́. Èmi wá ń wòye wípé ǹjẹ́ Gani Adams máa jáde wá sọ̀nà? Retí ìtìfẹ́ jábọ́. Lóòrọ̀ yìí gbogbo àwọn òwe tí mo pa yẹn ibi tí ó ti yé wa rèé o, torí pé lóòrọ̀ yìí nísìnyí àti rí tí Ìbà Gani tó padà sọ lé ọ̀rọ̀ yẹn lórí, níṣe ló di gbogbo ẹrù yẹn báyìí tó yí lé Igboho lórí. Igboho ní Ìbà Gani Adams tó yí gbogbo ọ̀rọ̀ lé lórí o. Ohun tó wá ń yà mí lẹ́nu nìyẹn. Àwọn ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams sọ yìí ó fi yé mi gbangba wípé ẹjẹ́ àgbàgbé ẹ̀, àjọṣepọ̀ kankan ò lè sí láàrin Igboho pẹ̀lú Gani Adams láíláí.
nígbà tí n bá ka àwọn tí Gani Adams sọ ó dìdí select àwọn press ó dìdí sọ síta gan ni kò ń ṣe pé bóyá ó yọ sọ o bókàn náà kó jáde kó wá sọ pé òun bẹ̀bẹ̀ pé n tóun sọ yẹn òun kó jẹ ẹnu òun sọ lọ́bẹ̀ lá bókàn náà kó sọ bẹ́ẹ̀ ohun tó ṣe ló yà mí lẹ́nu níṣe ló yí gbogbo ọ̀rọ̀ yẹn pátá ó yí lé Igboho lórí ni àkọ́kọ́ tó sọ ni pé ó ní Igboho lọ sínú ó lọ infiltrate òun jẹ́ ń wo òyìnbó yẹn bó ṣe lò ní ò lo òyìnbó yẹn dáadáa ohun tó ṣàtúmọ̀ ní ti wípé Igboho wọ inú kọ̀kọ̀ òun ó lọ gbé àwọn ọ̀rọ̀ yẹn jáde léléyìí tí òfin ò gbà láyè nínú ẹlẹ́ẹ̀kejì ni pé ó ní gbogbo ohun tóun sọ kọ́ làwọn èèyàn gbọ́ sétí yẹn má ka fún wa ń bí ó ní Igboho ti yí ó ní Igboho yí àwọn ọ̀rọ̀ yẹn ni ó ní Igboho yí àwọn ọ̀rọ̀ yẹn ni ẹlẹ́ẹ̀kẹta ni pé ó ní Igboho ó ní ìwà ẹ̀ tó ń wù ló tún wù sóhun pé dídákẹ́ òun yíyọ ẹkùn tí kìí ṣe tójó ó ní yíyọ ẹkùn òun bíi tójó kọ́ ó lóun mọ tóun lè ṣe látijọ́ yìí ó ló yà òun lẹ́nu pé lẹ́yìn tí Ọọ̀ni Ifẹ̀ tó ti pe àwọn tó ti bá wọn parí ọ̀rọ̀ ni wọ́n ṣẹ̀ wá lọ gbé voice note yẹn jáde wípé ó yà òun lẹ́nu gan pé yẹn fi hàn pé Igboho kò ní bẹ̀rù àwọn àgbàlagbà lọ́kàn pé ṣe bí bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé Igboho bú Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ àti ikú bàbá yèyé tó gbéṣẹ̀ tí ń ṣe Aláàfin tìlú Ọ̀yọ́ tó gbéṣẹ̀ ó ní gbogbo èèyàn ló ti mọ̀ Igboho pẹ́lẹ́ kéèbù ọmọ tí ò ní respect ni ó wá yà mí lẹ́nu pé mo lè gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu Ìbà Gani definitely ó ti fi yé mi ojú mi ti clear sí pé kò sí bẹ́ẹ̀ ṣe lè mo sọ́jọ́ kìíní àná nígbà tí Kóìkì jáde tó sọ fún wa pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ ẹ panumọ́ Ọọ̀ni ti bá wọn parí ẹ̀ èmi náà gbàpọ̀ Ọọ̀ni parí ẹ̀ ṣùgbọ́n mo sọ́jọ́ yẹn pé à ń jù wọn ò ṣe wí lẹ́jọ́ ìjà ìlara ò tán bọ̀rọ̀ Igboho ò bẹ́ anybody jà ìjà lára ní Gani Adams ń jà ìjà lára wo ìjà lára pé gbogbo ọmọ Yorùbá recognize Igboho wọn ò recognize òun. Don't take my silence for cowardice. Gani Adams speaks on alleged defamation of character. Ṣé gbọ́ pé torí pé mo dákẹ́ fún ẹ má rò pé ojo ni mí o ohun tó sọ nìyẹn. So ẹ jẹ́ ẹ̀ka fún wa kí n tó wá sọ̀rọ̀ lé lórí ṣùgbọ́n ọ̀rọ̀ yìí yà mí lẹ́nu mo wá fídíò ẹ̀ pé kí n lè rí kí n lè wá play ẹ̀ kẹ́yìn náà fi ti ara yín gbọ́ kó má jẹ́ pé níbo ló ti rí o kàn lọ gbé wáńbì kan ni rárá ó wà káàkiri ó ti cast gan n tó sọ yẹn bó kàn rán kó jáde kó wá bẹ̀bẹ̀ tí àwọn lọ́ọ̀yà Igboho àti lọ́ọ̀yà chief of staff yẹn sọ fún pé kó ṣe instead kó bẹ̀bẹ̀ ó kọ̀ kó bẹ̀bẹ̀ ọ̀tọ̀ ni n tó tún sọ lẹ́nu kódà ó sọ débi wípé òun ti sọ fún lọ́ọ̀yà òun àwọn lọ́ọ̀yà òun dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí so láìpẹ́ ká máa retí kí wọ́n declare Igboho wanted lókù bó dẹ̀ jẹ́ pé ṣe ni wọ́n máa rán Interpol àwọn lọ́ọ̀yà Gani bóyá wọ́n máa rán Interpol lọ sí Germany lọ gbé Igboho wá kọ́ ní kí ló dé kọ́ ló sọ̀rọ̀ sí bá Gani Adams àbó parọ́ mọ́ àbó infiltrate kìíní ẹ̀ ó lọ gbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ tí pé lọ gbé jáde wá á ti rí pé ọ̀rọ̀ yẹn ń rùn ẹ jẹ́ n kà fún wa ká gbọ́. Don't take my silence for cowardice. Gani Adams speaks on alleged defamation of character. Má fi dídákẹ́ mi o má fi pe ojo o torí pé yíyọ ẹkùn tèmi bíi tójó kọ́ o wọ́n ní Gani Adams sọ bẹ́ẹ̀ lórí wípé ẹ̀sùn banilórúkọ jẹ́ tí wọ́n fi kàn án. Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land Ìbà Gani Abiodun Ige Adams has warned against what he termed as deliberate effort by some individuals to drag his name
in the mud, saying his silence should not be taken for cowardice. Ìbà Gani Adams, wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Ìbà Gani Abiodun Ige Adams, ó ti fi òfin, ó ti fi ìkìlọ̀, ó ti ṣèkìlọ̀ látàrí wípé ìwà tí àwọn kan mọ̀ tí wọ́n gbé jáde láti fi orúkọ òun láti wọ́ tuurutu nílẹ̀ àbí láti wọ́ nínú ẹrẹ̀. Ó sì sọ pé dídákẹ́ ẹkùn tó yíyọ ẹkùn tóun bí ìtòjò kọ́ o, dídákẹ́ tóun dákẹ́ kì í ṣe pé òun ya ojo. Ìbà Gani Adams, while speaking on the controversies generated by an alleged audio clips, said he was ready to set the record straight on the various questions hanging in the balance on the alleged defamation contained in the clips. Wọ́n wá sọ pé Ìbà Gani Adams nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn awuyewuye tó wáyé lórí ọ̀rọ̀ ìfohùnlóde àjọfọ̀rọ̀sopọ̀ láàrin òun àti ẹni tí wọ́n jọ pera wọn lórí tẹlifóònù tó jáde. Ó ní oríṣiríṣi làwọn èèyàn ti sọ nípa ẹ̀, ó lóun wá ṣetán nísìn láti sọ̀rọ̀ lé lórí. The Yoruba Journalism, in statement by his special assistant on media, Kehinde Aderemi, said the ongoing legal infractions by both Sunday Adeyemo Igboho and the chief of staff to the Lagos State Governor, Mr. Tayo Ayinde, was a grand conspiracy to discredit his person, and he was ready to do everything to protect his hard-earned name and the office he represents. Wọ́n wá sọ pé olórí ológun ilẹ̀ Yorùbá nínú ọ̀rọ̀ tó fi léde láti ẹnu amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí ètò ìgbóhùnsáfẹ́fẹ́ assistant of media tí orúkọ rẹ̀ jẹ́ Kehinde Aderemi, wọ́n ní ọkùnrin náà sọ pé lórí ẹ̀sùn tí agbẹjọ́rò Sunday Igboho àtẹni tó jẹ́ chief of staff Èkó tí orúkọ rẹ̀ jẹ́ Mr. Tayo Ayinde, ọ̀gbẹ́ni Tayo Ayinde, wọ́n ní nǹkan tí àwọn lọ́ọ̀yà àwọn méjèèjì tí wọ́n gbé jáde lórí ẹ̀sùn tí wọ́n fi kan òun lórí wípé òun bá wọn lórúkọ jẹ́. Wọ́n ní eléyìí dájúdájú o ìlẹ̀dí àpòpọ̀ láti tàbùkù ta ni ó ń jẹ́ Gani Adams ni o, àti wípé láti tàbùkù ipò tó dìmú gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. He said his reaction became pertinent as it has become evident that those involved, Igboho and Ayinde, are not ready to toe the line of peace as initiated by the Ooni of Ife, His Imperial Majesty Ọba Adéyẹyè Ògúnwùsì. Ó níwà tí àwọn méjèèjì wù yìí lẹ́yìn tí Ooni of Ife tí ó ti bá wọn parí ìjà tó ti pe àwọn. Ó níwà táwọn méjèèjì ṣẹ̀ṣẹ̀ wá wù yìí fi yé wa wípé wọn ò ṣetán láti jogun omi o. Àwọn méjèèjì ò ṣetán láti jogun omi, wọ́n ṣetán láti bóun ta tán ni. Wọ́n sì jẹ́ nìkan tó jẹ́ pé wọn ò gbọ́ràn sí Ọọ̀ni lẹ́nu nítorí pé Ọọ̀ni ti pe àwọn, ó ti bá wọn parí ìjà. The reason for my silence in the midst of the various legal and media infractions by Igboho and Ayinde was not because I am a coward, but because of the initial interventions of the Ooni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì, other prominent Obas, and several other important personalities in Yoruba land. Ààrẹ sọ pé ìdí pàtàkì tóun fi dákẹ́ látijọ́ yìí láti má sọ̀rọ̀ látàrí ẹ̀sùn tí wọ́n pe òun àti láti gbogbo tó ń lọ lórí ẹ̀rọ agbágbé àti gbogbo àwọn mídíà káàkiri. Ó ní láti ọ̀dọ̀ Igboho àti Ayinde, ó ní dídákẹ́ òun kìí ṣe tójó. Ó ní ṣùgbọ́n nítorí wípé Ọọ̀ni ti dá sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti gbogbo àwọn ọba lọ́ba míì àtàwọn èèyàn pàtàkì
ní ilẹ̀ Yorùbá ó nítorí ẹ̀ lòun ṣe dákẹ́ tẹ́lẹ̀ o, but with the ongoing lies and aspersions against my person, I think it is time for me to come out open and set the record straight. Ààrẹ sọ pé ṣùgbọ́n látara gbogbo irọ́ àdápa tí wọ́n pa mọ́ òun yìí àti ìbanilórúkọ jẹ́ débi pé wọ́n fẹ́ ba Tani Gani Adams òun tóun jẹ́ èèyàn òun àti láti ba ìjẹ́ èèyàn òun jẹ́. Ó lóun rò wípé àsìkò ti tó báyìí fóun láti jáde o, láti wá fi ọ̀rọ̀ náà lóde straight, láti wá jẹ́ káwọn èèyàn mọ̀ kí ni tó ń ṣẹlẹ̀. Ó ní pé though my legal team have done what was required of them, I need to state it clearly that the audio clip generating these combos was a distorted and disjointed content of a private conversation which held way back in 2021 with a US-based younger brother of a friend. Ó wá ní bó tiẹ̀ tí òun kò jẹ́ pé àwọn agbófinró tòun fúnra òun wọ́n ti ṣe tó yẹ kí wọ́n ṣe o, ohun tá a ní kí wọ́n ṣe wọ́n ti ṣe. Ó ní ṣùgbọ́n òun nílò láti jẹ́ kó yé wa wípé àwọn ọ̀fọ̀hún lóde tá a gbọ́ yẹn tó jẹ́ pé a gbọ́ síta, ó láyé ti kọwọ́ bọ̀ lójú o. Ó ní bákan náà ni pé wọ́n ti jí kádàrá ọ̀rọ̀ yẹn padà. Ọ̀rọ̀ náà wáyé láàrin òun tóun jẹ́ Gani Adams àti àbúrò ọ̀rẹ́ òun kan tó jẹ́ pé ó ń gbé US, tó sì jẹ́ pé 2021 làwọn ti jọ sọ àsọpọ̀ lórí fóònù pẹ̀lú arákùnrin yìí. The conversation was initiated by the young man who claimed he wanted a reconciliation between myself, Igboho, and some other people. Ó ní arákùnrin gan ló kọ́kọ́ pe òun o, ló sì kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ohun tó sì sọ fóun ni wípé òun fẹ́ parí ìjà tó wà láàrin òun Gani Adams, Igboho àtàwọn ọmọ Yorùbá míì bẹ́ẹ̀ tíjà wà láàrin àwọn. It was while responding on reasons for reconciliation at the time that he mentioned the names of the two people. Ó ní nígbà tí arákùnrin náà sọ ìdí tí àwọn gbọ́dọ̀ fi jọ parí ìjà, ó nígbà náà lárákùnrin náà dárúkọ àti Igboho àti Àyìndé, ìyẹn ẹni tó jẹ́ chief of staff gómìnà Èkó. In the said audio, I said it repeatedly that though it was very difficult to believe, there is an unconfirmed rumor Ọlọ́run ọmọdé débi ẹ̀rù ó bà dandan ní kẹ́rù bọ́ ti rí pé ẹ̀wọ̀n ti ń sùn ẹ̀wọ̀n ti ń bọ̀ lórí òun. Ó yá jáde ó ti bẹ̀rẹ̀, ẹ máa gbọ́ o, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ o, èyí tí gbogbo àfẹ́ ti gbọ́ ọ́díò yẹn sì wà lórí ilẹ̀ o. Ó ní in the said audio, I said it repeatedly that though it was very difficult to believe, there is an unconfirmed rumor allegedly linking Igboho to the murder of the late Minister of Justice Shibola Ige. Ó ní nínú ọ̀rọ̀ yìí, ó ní nínú ọ́díò yẹn, ó ní mo tún sọ lásọtúnsọ wípé bó tiẹ̀ tí kò jẹ́ pé ó le fún wa láti gbàgbọ́, ṣùgbọ́n o awuyewuye kan ń lọ, awuyewuye kò sọ pé òun confirm, ó láwuyewuye, ó lóun gbọ́ pé awuyewuye kan ń lọ léléyìí tó jẹ́ pé ó so Sunday Igboho papọ̀ mọ́ ikú agbẹjọ́rò alámòjútó iléeṣẹ́ agbẹjọ́rò Minister of Justice olóyè Bọ́lá Ìgè. Ó lóun sọ pé bó tiẹ̀ tí kò jẹ́ pé kì í ṣe ń tá a gbàgbọ́, ṣùgbọ́n òun gbọ́ pé awuyewuye ń lọ, kò sọ pé òun sọ bẹ́ẹ̀ direct. Nínú ọ́díò yẹn he confirmed it, we had it. Fortunately àwọn lọ́yà méjèèjì ní ọ́díò yẹn lọ́wọ́, gbogbo ayé dẹ̀ ní lọ́wọ́. Now my statement was not done in bad faith, Ọlọ́run, and it was purely a private conversation. So fucking what?
whatever tó bá ti wọ orí internet is no more private. Ẹni tẹ́ bá sọ̀rọ̀ ẹ̀ mọ́ condition tó wà, bó rìkọ́dù ò mọ̀ lèèyàn ṣe gbọ́dọ̀ máa sọ ohun tó máa ṣe tó máa sọ, lèèyàn ṣe gbọ́dọ̀ máa sọ. Bóyá lórí ẹ̀rọ ayélujára báyìí ni o àbí lórí tẹlifóònù, gbogbo tá a bá sọ jáde a gbọ́dọ̀ máa sọ torí àmẹ́ tó ń wò wá àmẹ́ tó ń gbọ́ wa. Kò sí bí Gani Adams ṣe lè yí ọ̀rọ̀ yẹn, it is totally in domain of everybody. Bó tiẹ̀ tí n kò jẹ́ pé ó sọ pé wọ́n ti kọwọ́ bọ̀, èmi ò mọrú kọwọ́ bọ̀ téèyàn fẹ́ kọwọ́ bọ̀ o, ohun ẹ là ń gbọ́, ìwọ fúnra ẹ ló ń sọ̀rọ̀, àwọn èèyàn ẹ̀ dẹ̀ confam, gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ confam pé lóòótọ́ ìwọ ló ń sọ̀rọ̀. So what else? Níbo ni wọ́n ti kọwọ́ bọ̀? Ṣé wọ́n lo lóhun ẹni àbí báwo? I don't understand. Màmá sọ̀rọ̀ lé lórí bàbá kàtán. My statement was not done in bad faith and it was purely a private conversation. Ó wá sọ pé ó nínú rẹ̀ ló ń fi sọ̀rọ̀ yẹn o, òun ò sọ ní tọ̀tẹ̀ o. Ó lọ́rọ̀ tó ń sọ yẹn, òun ò sọ ní tọ̀tẹ̀ yìí lórí ọkàn mímọ́ ló ń fi sọ̀rọ̀ yẹn o. I said it in good faith. Ó ní bákan náà ni pé ọ̀rọ̀ àjọsọ láàrin èmi àtẹ̀ntà àjọsọ̀rọ̀ ni, private conversation ni, kì í ṣe nǹkan tó yẹ kó jẹ́ public. Ó wá sọ pé but it is surprising how a private conversation held almost 4 years ago will suddenly turn up in the hands of Igboho. Ṣẹ́gbọ́n tó wí, ibi tó ti bẹ̀rẹ̀ sí ní yí ọ̀rọ̀ yẹn légbòho lórí rèé o. We suddenly turn up in the hands of Igboho to the scanning mind. It is obvious that Igboho unlawfully invaded my privacy. It is obvious that Igboho unlawfully invaded my privacy, bought a private conversation, and inappropriately used the same on several social media platforms. Esa 2021 lẹ ti sọ̀rọ̀ yìí. Ẹni tẹ́ ẹ jọ sọ̀rọ̀ ṣé ẹ bi léèrè pé ṣó kálẹ̀ àbí kò kálẹ̀? Ṣé Igboho wà bẹ́ẹ̀ gbà tẹ́ ń kọlù ni? Ṣé ẹ pè Igboho sí ni? Báwo ni Igboho ṣe máa lọ bọ́ọ̀gì privacy yín? Àbí ṣé téèyàn bá kọlù èèyàn sìn kì í ṣe pé mo rìkọ́ọ̀dù ẹ̀ lẹ̀, so ó ti tàn. Ẹ tí ò sí bí ò lè mọ tèmi àtẹni tá a jọ sọ́sọ. Àwọn tí wọ́n lè mọ̀ lẹni tèmi ìkànnú ẹ̀yìn tẹ́ ẹ jọ ń sọ̀rọ̀ tó bá rìkọ́ọ̀dù ẹ̀ lẹ̀ tó dẹ̀ wà nú fóònù ẹ̀ tó tọ́jú ẹ̀ pamọ́. Bá a bá mọ̀ a lè mọ̀, tí ò bá sọ jáde a lè mọ̀ kó wà lọ́wọ́ ẹ̀. Èdí nìyẹn lẹ́ẹ̀kejì tẹ́ni yóò bá rìlíìsì ẹ̀ sáyé kò sí bí Igboho ṣe lè mọ̀. Níbo ni privacy yín tí Igboho lọ bọ́ọ̀gì? Ẹ jẹ́ ìṣàlàyé tó sọ ní Yorùbá. Ó ní pé àwọn sọ kínní láàrin òun àtẹ̀ntàwọn jọ sọ̀rọ̀ private ni. Ó ní ṣùgbọ́n it is surprising how a private conversation held almost 4 years ago would suddenly turn up in the hands of Igboho. Ó wá ló yẹ òun lẹ́nu o. Ọ̀rọ̀ táwọn àtẹni ìjọ sọ lémi kan ìwọ kan tétí kẹta ò gbọ́ lọ́dún 4 sẹ́yìn. Ó ló wá jẹ̀yà lẹ́nu fóun wípé ọ̀rọ̀ náà wá bọ́ sọ́wọ́ Igboho pé báwo ló ṣe dọ́wọ́ Igboho. Ó ní tóun rórè to discerning minds. It is obvious that Igboho unlawfully invaded my privacy. Ó léléyìí fi hàn gbangba wípé Igboho ó lọ tú kọ̀kọ̀ òun lọ́wọ́ rẹ̀ láì tẹ̀ lófin. Ó lọ tú kọ̀kọ̀ òun, ó lọ gbé àjọsọ ọ̀rọ̀ tó wọn àtèèyàn jọ sọ, ó lọ gbé jáde, ó lọ bọ́ọ̀gì òun. Mímọ̀ bó ṣe lè sọ bọ́ọ̀gì Yorùbá. Ó lọ bọ́ọ̀gì òun ní private conversation. Ó bọ́ọ̀gì yẹn ni pé ó lọ sọ alátagbà mọ́ láti fi gbọ́n tóun wí tóun àtèèyàn jọ sọ. Bákan náà ni pé bought the private conversation and inappropriately used the same on several social media platforms. Ó ló wá lo àjọsọ òun àtẹni yẹn, ó wá lò láti fi bà òun lórúkọ jẹ́ káàkiri gbogbo ayélujára káàkiri. Recall that before now, precisely in early March, the same people had bombarded this media space about my heritage. Ó wá ní pé ẹ rántí ẹ̀yin èèyàn wípé nínú máàṣì tá a wà nú ẹ̀ yìí, àwọn kan ṣòyí, àwọn Igboho àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ kan ṣòyí, wọ́n ti káàkiri gbogbo social media, gbogbo ayélujára ni wọ́n ti káàkiri
ló jẹ́ pé wọ́n ti ń sọ nípa ibo lòun ti wá gan. The same people had claimed I was of Tapa Nupe extraction. Ó láwọn ẹni kan ṣo náà ni wọ́n sọ káàkiri wípé òun kì í ṣọmọ Yorùbá, ọmọ Tapa, ọmọ Nupe lòun. In another breath, they alleged that I requested the sum of 20 billion naira from the organizers of the Yoruba Security Conference held in Ile-Ife, Osun State on 29th February 2024. Ó láwọn ẹnìkan ṣo náà wọ́n tún bá òun lórúkọ jẹ́ pé wọ́n tún fi ẹ̀sùn kàn wípé òun béèrè 20 billion lọ́wọ́ àwọn ọba àti àwọn tí wọ́n jẹ́ olùgbédìde, àwọn tí wọ́n organize conference tí wọ́n ṣe ní on the 29 February tó lọ yìí ní 2024 yìí. Ó láwọn tí wọ́n ṣe conference yẹn, ó láwọn ọmọ Onígbòho àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ sọ pé wọ́n parọ́ mọ́ òun wípé òun béèrè 20 billion lọ́wọ́ àwọn ọba. They followed up this dastardly act by invading and intruding on my privacy. Ṣé ẹrẹ́sùn tó lé tó fi kọ̀gbó? Ó ní Igboho àtàwọn ọmọlẹ́yìn ẹ̀kan ṣo iná. Ó ní wọ́n lọ kojú bọ kọ̀kọ̀ òun. Wọ́n rí pé àwọn tójú bọ kọ̀kọ̀ òun ní ìwà tó jẹ́ pé ìwà tí ò dáa rárá ni. My legal team are presently working on all this. Ó láwọn tí wọ́n jẹ́ agbófinró òun, ó ní gbogbo wọn ni wọ́n ti ń ṣiṣẹ́ lórí eléyìí. Láìpẹ́ ẹ má jẹ́ kó yà ìlẹ́nu, Igboho máa múra o, bóyá ń tápò ní Gani Adam máa wá fi gbé ẹ Germany, bóyá ó dẹ̀ máa wá arrest ẹ Germany fúnra rẹ̀ ni, bóyá ó dẹ̀ máa invite ẹ wá sílé pé kó yá kó máa sáré bọ̀ lé kó tó wá arrest ẹ, máa múra lẹ̀ o. However, on the issue of my brother Tayo Ayinde, also Igboho lọ̀tá ẹ̀, àmọ́ brother ẹ̀ ní Tayo Ayinde. Ṣé Tayo Ayinde náà òun náà kò infringe privacy ẹni? Ok, Igboho nìkan ló infringe ẹ̀, ok. Ló wá ní pé ẹ̀wẹ̀ sí àbúrò, sí ẹ̀gbọ́n tàbábúrò mi o tó jẹ́ Tayo Ayinde. Let me make it clear here that I repeatedly said that whatever was said was a rumor that couldn't be substantiated or made public. Ó wá sọ pé ó ní mo ti sọ láìmọye ìgbà kí wọ́n Tayo Ayinde máa gbọ́ pé kí n tó bá gbọ́ nínú ọ́díò yẹn rumors lásán ni, wọ́n ò lè substantiate, wọ́n ti kọwọ́ bọ̀, wọ́n yí ohun yẹn ni. In tí mo sọ kọ́ yẹn, in tí mi sọ̀rọ̀ sí wọn rárá. Tọ́lọ́ ti mọ̀ pé Tayo Ayinde súnmọ́ ìjọba, ó sì ti mọ̀ pé lè gbóhùn dẹ́wọ̀n kíákíá. So instead kó jáde kó wá bẹ̀bẹ̀, kò rẹ́dì láti jáde wá bẹ̀bẹ̀, ó rẹ́dì láti yí gbogbo ọ̀rọ̀ ni. Why? Tọ́lọ́ mọ̀ pé tóun bá jáde wá bẹ̀bẹ̀, they can use that ẹ̀bẹ̀ against him in the court of law. Òun náà gbọ́n, mo sọ́njọ́ yẹn pé àyà gbọ́n, Ògúngbè gbọ́n, àyà ń tiro Ògúngbè bẹ̀rẹ̀ ni. Ọ̀nà láti jàbọ̀ nínú áńkọ́ọ̀fù tán kó sí lọ́wọ́ sìn òun ló ń wáyìí. Gbogbo ayé ló gbọ́ voice note yẹn. It is in the public domain. For you now to come out and be saying that wọ́n ti disrupt ẹ̀, wọ́n ti lọ yí, wọ́n ti lọ ṣe kinní kan sí, I am totally and highly disappointed in you, sir. For you to say that, instead of you to come out, beg once and for all, and let the sleeping dog lies. Igboho òòṣà ò bá yín jà, kò rẹ́dì láti bá yín fa kéèsì kankan. I am too sure I know that man. All you need is just to clear his name of all the lies you blew against him. Irọ́ tẹ pamọ́ ní kẹ́ clear. Wọ́n ṣàfọ̀rọ̀ gbogbo àwa wíta wí kò ní mínì. I'm telling you the real facts, sir. With due respect, ipò yín yẹn ju ipò tẹ́ máa fi wọlé báyìí lọ. Ẹ̀ ń parọ́ tó dẹ̀ rún lẹ́nu. All you need to do is àti gbọ́ gbogbo ayé ti gbọ́, it is the public to make. Kódà àwọn èèyàn yín tó ń jáde wá sọ̀rọ̀ wọ́n against the video yẹn wí audio yẹn pé yín kọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn. The whole world knew it was you. Everybody knew you said so. Afẹ́tí ara wa gbọ́ now. How are you going to substantiate the fact that anybody ló wá tutọ́ voice note yẹn? Nobody ever tutored it. It was what you said. You even mentioned that Ayinde's name. Pé ó gbé 490 million lẹ̀
instead of 500 million tí Tinubu fún. Are you going to tell me you did not talk about Tinubu? That òun ló rán Igboho láti lọ pa Bọ́lá Ìgè. Do you want to say you did not say so? Because all this nǹkan tí mò ń ka ìkan rè ó ń touch brain mi pé what is all this? Why are you like this? Instead of you to say sorry and let the sleeping dog lies, but you are afraid. You can't say sorry. I knew it, because you know if you say sorry, those lawyers can in turn use that your sorry against you in the court of law. Yes. However, on the issue of my brother Tayo, but for their sister motives, it was Igboho that bought my telephone, published and made it public. For their sinister motive, okay. Ó wá sọ pé ṣé mo sọ pé ó ti yí gbogbo ẹ̀ légbò lórí. Ó ní ṣùgbọ́n o, fún aburú tí wọ́n ní lẹ́mìí tán fẹ́ fi ọ̀rọ̀ yẹn ṣe, Igboho gangan ló lọ kọwọ́ bọ inú tẹlifóònù, ló lọ bọ́ọ̀gì tẹlifóònù yẹn, òun ló wá gbé conversation àwọn jáde sí gbogbo ayé. The picture has now become clearer that they resorted to the audio clip blackmail after they failed in their earlier attempt to rubbish my name. Ó mà ṣe o. Ó wá ló ti dá wa lójú gbangba báyìí wípé wọ́n fẹ́ lo àbí wọ́n ń lo audio yẹn o láti fi bà òun lórúkọ jẹ́, nígbà tí wọ́n rí pé gbogbo ọ̀nà táwọn gbà láti fi bà òun lórúkọ jẹ́, ọ̀nà gbogbo àwọn ọ̀nà yẹn ò ṣiṣẹ́. Ó wá lọ́nà audio yìí ni wọ́n wá gbà ní ìsìn láti fi bà òun lórúkọ jẹ́. This was how they abused the Ọọ̀ni of Ifẹ̀. Ó ní bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé wọ́n bú Ọọ̀ni, His Imperial Majesty Ọba Adéyẹyè Ògúnwùsì, the late Aláàfin of Ọ̀yọ́. Ó ní bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe bú Aláàfin tó kú, Ọba Lámídì Adéyẹmí, and other Yorùbá Ọbas that had done well and contributed a lot to the development and progress of Yorùbá land. Ó ní nǹkan ṣe fóun yóò jọ òun lójú, bẹ́ẹ̀ náà lẹ ṣe bú Ọọ̀ni, lẹ ṣe bú Aláàfin tó kú, lẹ́dẹ̀ ṣe bú gbogbo ọba Yorùbá lélẹ̀ tó jẹ́ pé wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àbọ̀rẹ́ o, ohun tí Gani Adams sọ jáde, bó kànràn days bóyá 7 days kan ni wọ́n fún ni pé kó wá fi bẹ̀bẹ̀, kó wá fi retract àwọn statement yẹn kó òun ò sọ bẹ́ẹ̀, pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀, òun kàn parọ́ ni. Instead kó sọ àwàwí tó ń wí ló ń wí, ó dẹ̀ tó yí gbogbo ẹ̀ légbòho lórí pé Ìgbòho ló wá ìfíríjì personal kìíní òun ló wá bọ́ọ̀gẹ̀, òun ló wá gbé. I don't even know. Ẹ̀sà n tó wá sẹ́mi mi ò ṣe sọ torí wọn kọ́ mi kí máa rágbàlagbà fi. Ẹ̀sà kí ló dé náà? Kí ni Ìgbòho rà ń gbà yín? What has that man done wrong? Kí ló ṣẹlẹ̀? Kí ni in tó wà láàrin ẹ̀yin àti Ìgbòho tó wá le tó bẹ́ẹ̀? Ìgbòho tó jẹ́ pé ní ìgbà tí voice note yẹn jáde, mi rò pé Ìgbòho gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èèyàn tẹ́ máa send ẹ̀ sí ni. Ẹni tẹ́ẹ̀jọ ṣe conversation, why don't you ask him? Bóyá òun ló mọ̀ọ́mọ̀ release ẹ̀ ńgbà tó rá burú tẹ́ ṣe, torí wà burúkú tó wà lọ́wọ́ yín sí Ìgbòho, torí táwọn ọmọ yín náà ń ṣe sí Ìgbòho, bóyá kan tí yẹn ṣe bínú release voice note yẹn nìyẹn. Ẹ̀yin èbí yẹn léèrè náà, ṣé ẹ ti bí léèrè kò sọ fún yín pé òun lòún release ẹ̀? Then ṣẹ́yìn ever rò láéláé pé ẹni yẹn ń record nígbà tẹ́ẹ̀jọ́ sọ̀rọ̀? Àwọn allegations yẹn they are just too powerful. Èmi mọ̀ pé àwọn legal team yín gan ti sọ fún yín pé ẹ̀sà pápẹ́ tó mú yín lẹ́sẹ̀ yẹn lè bọ́ mbẹ́ o. I know when you get to the court you will deny ntẹ́ máa sọ lẹ́tí sọ court lẹ́tí sọ yìí wípé wọ́n tútọ̀ ẹ̀. Where were you when they were tutoring it? And those voices were your voice. Àwọn ohun yẹn à ń gbọ́ pé ohun yín ni. You said all this. And mark you, ṣe rí ẹni tí ò bá ti gba kádàrá àgbà kodoro. Téèyàn bá fi ojú di odò ńgbà mí, odò tá bá fojú ré náà ńgbà mí a máa gbé ni lọ. Ìgbòho tẹ́ fojú di, ẹ wo bí tọ́rọ̀ yín padà wá já sí. Ìgbòho tẹ́ fojú di, ẹ wo bí tọ́rọ̀ yín padà wá já sí.
àwọn you see evil that men do lives by them, no more after them, it lives by them. tẹ́lẹ̀ bá ń ṣe aburú yẹn máa ń tọ̀ lẹ́yìn báyìí, máa ń dúró tì báyìí ni. gbogbo àwọn nǹkan tẹ́ ti ṣe sí Ìgbòho sẹ́yìn tọmọkùnrin yìí ò sọ̀rọ̀, ẹ wá sọ pé ó fẹ̀jẹ̀ sínú, ó tutọ́ funfun jáde ni, ó sọ nǹkan tó jó òtó ni, ó ṣe kí dẹ̀ ló fa wàhálà yìí nítorí pé gbogbo ilẹ̀ Yorùbá ti acknowledge Ìgbòho, àwọn lọ́balọ́ba ò pè yìn, Ìgbòho ni wọ́n ń pèpè kó wá gba àwọn lẹ̀, ohun tó fa wàhálà rẹ̀. Then in 2021 when Igboho stood up, you saw the way the whole Yoruba supported him. Orí yín wú, inú bí yín pé èmi tí mo jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò wà bí ṣe báyìí fẹ́ mi. Ohun tí Igboho dẹ̀ ṣe, you are not ready to do it. Ọlọ́run tó fẹ́ gbé pápẹ́ mọ́ yín lẹ́sẹ̀ ló ní kí voice note yìí jáde. I must confess to you, sir. In tó jáde yìí, tẹ́ ẹ̀ bá bẹ́ẹ̀ lè bọ́ ń bẹ̀. Ẹ máa wò n tó jáde yìí o, bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ lè bọ́ ń bẹ̀. Ìjọ́ tí mo kọ́kọ́ gbọ́ voice note yẹn, ẹ̀rù bà mí pé mo lọ́rọ̀ mà lélẹ̀ ìfọkùnrin yìí o. Instead of you to have come out, wọ́n ti fún yín, Ọlọ́run ti kẹ́ yín, kì í ṣe pọ́ sún yín sí court direct. Wọ́n fún yín ní option ni. Tẹ́ bá dẹ̀ ní kó lè sáré tó bá sáré, tẹ́ ní kó gbé tọwọ́ ẹ̀lẹ́ tó gbé lẹ̀, tẹ́ bá tún wá ní kó fò kò ní ṣò gbogbo ayé àdìdè mọ́. Àwọn lọ́ọ̀yà àwọn méjèèjì ti kọ lẹ́tà sí pé all they needed from you was to retract those statements. Ẹ̀kọ́ jáde kẹ́kọ̀ọ́ sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́ o, bẹ́ẹ̀ kọ́ o, mistake ni mo ṣe o, àbí slip of tongue ni o, àbí out of hatred ni mo ṣe parọ́ mọ́ Ìgbòho o. Máa yẹn chief of staff yẹn kò tiẹ̀ mọ̀ anything pa ẹ̀kọ́ táwọn yẹn fẹ́ kẹ́ ẹ sọ nìyẹn. Tẹ́ bá wá jáde tẹ́ bá sọ bẹ́ẹ̀, tí wọ́n bá tún wá sí ìsú yín sí court, mo mọ̀ pé àwọn ọmọ Yorùbá kan á jáde fún wọn. Èmi ìwà àánú ẹ̀ tó máa jáde fún wọn pé kílẹ̀ tún fẹ́. Ẹ ti ní kọkùnrin bẹ̀bẹ̀ ó ti bẹ̀bẹ̀, ṣé nǹkan mi wà ń bẹ̀ ni ẹ fi lẹ́rùn lẹ́nà. Wọ́n àwọn èèyàn wọ́n á ṣe yẹn, but you, instead of you to beg, kábàkàbà tẹ̀ ń wíri, àwàwí lásán tẹ̀ ń wíri, to me àwàwí ni. Ẹ wá fẹ́ yí gbogbo ẹ̀ légbò olórí, olówó infringe mi, olówó bọ́ọ̀gì mi. Why do you say so at all? Why tẹ́ ìfi sọrú àwọn ọ̀rọ̀ yẹn jáde rárá? When you know you cannot substantiate those claims, when you know you don't have fact, you don't have proof, you said all those statements out of hatred for Sunday Igboho. The funniest part wá ni pé ẹ tó wá dúró lórí Igboho nìkan, ẹ wá mú èèyàn méjì pàtàkì gbàngbàngbàngbà. President ò tí sọ̀rọ̀ sí torí tó wà wájú ẹ̀ ju ti yín lọ. He refused to talk now till now. Kí irú ẹ̀ máa wá, you are too small fún irú the president láti máa bá yín takùrọ̀sọ. Ẹnu kó kàn pàṣẹ ni ẹ lọ gbé máa yẹn kọ́ dẹ̀ gbé. Káyé dẹ̀ má gbóhùn yín mọ́ in the next 40-50 years. Fún yín láti parọ́ bó di president ìlú wípé apààyàn ni. Òun ló rán ẹnìkan lọ pààyàn. Don't you know the repercussion of such statement? Don't you know how weighty that statement is? Táwọn lọ́ọ̀yà yóò bá sọ fún yín, ẹ mọ̀ pé ẹ ní legal team dáadáa. Wọ́n ń tọ̀yìn, wọ́n tọ̀yìn Ìgbòho lọ́wọ́ yín ni. Because a very good lawyer tẹ́ ẹ bá ní, ó gbọ́dọ̀ lè sọ fún yín pé ẹ sà ń tẹ́ ẹ sọ yìí eléyìí ti wúkú yín o. San tẹ́ ẹ bá ní san ní lọ́yà, ó gbọ́dọ̀ lè sọ bẹ́ẹ̀ fún yín. Kódà baby lawyer tó ṣẹ̀ ṣe tán ní school, tó ṣẹ̀ parí law school, kódà tí ò ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́ní ṣe ń bà, tó bá gbọ́ ọ̀rọ̀ yẹn, ó gbọ́dọ̀ mọ̀ pé legally ń tẹ́ sọ yìí, it will hook you. For you to be saying Tinubu paid people's money to go and kill or to come and kill you. Can you substantiate such claim? Ṣé lè substantiate ẹ̀? Who are you tí Tinubu máa fẹ́ pa yín? Who are you? Ẹ̀yin dà. Ẹ imagine kí erin kí èèrà máa fi ẹ̀sùn kan erin wípé erin sọ pé kẹ́nìkan wá pa òun. Mélòó lè rà? Tusk erin lásán, imú erin lásán, tó bá fi gbá èèrà wọn, kókàn tí ẹ fi kan èèrà wọn ní rí èèrà òun mọ́. Bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Tinubu nìyẹn, don't you know? You are just
èèrà lásán sí Tinubu. Tinubu is a thought, is an elephant to you. It's too big for you. Ẹ wá bà lórúkọ jẹ́ yamayama, ẹ̀ẹ́dẹ̀ rántí àtúbọ̀tán. Igboho ẹ bà lórúkọ jẹ́, Tinubu ẹ bà lórúkọ jẹ́, chief of staff ẹ bà lórúkọ jẹ́. Gbogbo àwọn tẹ̀lé sọ lórí fóònù yẹn, you said it out of hatred. You don't know it will come out. Ṣé rò pé wèrè lẹni tẹ́jọ́ conversate ni? Wèrè lẹni tẹ́jọ́ sọ̀rọ̀, ṣé wèrè lẹ pé ni? Ẹ rò gbogbo tẹ̀sán yẹn ó mọ̀ pé allegations yẹn they were too weighty. Lẹ́ni yẹn fi record yín náà. Ó mọ̀ pé nǹkan tẹ́jọ́ sọ yẹn nǹkan tó lé ní. Àwọn ó mọ̀ pé lọ́la òun sì lè mọ̀ọ́mọ̀ lo against you. N tó ń pè láyé lẹ́rí yẹn. You were saying in that statement pé it is supposed to be a private conversation and you are surprised how it came out. It will come out. That is why don't jẹ́ pé whenever you are on call lórí phone, whenever you are talking on social media like this, you should edit whatever you want to say. Mẹ́ni tó ń wò yín, mẹ́ni tó ń gbọ́ yín, mọ̀ èèyàn tó wà bí conversation yín yẹn, ṣẹ́yìn mọ̀ bóyá pọ̀. Mọ̀ bóyá ni yẹn fi fóònù sí speaker ni. Mọ̀ bóyá ti ẹ̀ bọ́ọ̀gì fóònù yẹn gan pàápàá. Nígbà tó ń pè yín, bóyá ṣe náà wà ní media house ńlá gan tó jẹ́ pé speaker ńlá lórúkọ yín jáde ní ohun yín jáde sí. Do you know? You are now saying that what's supposed to be a private conversation, you are surprised that it comes out. It will come out. For the fact that you even agreed that you had conversation with that guy. Number one case ti dúró. But àwọn ibi tó wà implicating, ẹ wá sọ pé wọ́n ti tútọ̀ ẹ̀. I am surprised that you can descend so low to be saying such. No court of law will accept that from you. Because those facts were too glaring. Ìwà iná dẹ̀ lẹ wù sí Igboho tẹ́ everybody rí. Ìwà ń tẹ́ ẹ sọ jáde yẹn lẹ ń wù sí subsequently lẹ́yìn tẹ́ ti sọ̀rọ̀ yẹn. Since 2021 lẹ ti lọ́mọkùnrin yẹn sínú till date tí tó dáríjì. You are now saying that kò follow nǹkan tó ní sọ. Ṣé bẹ́yìn fi tọ́ sínú ẹ fi ẹ̀jẹ̀ sínú ẹ̀ tutọ́ funfun jáde ni? Ṣé Ọọ̀ni mo sọ́jọ́ kìíní àná pé ṣé Ọọ̀ni lè parí ọ̀rọ̀ yẹn ṣá? Ọọ̀ni apàṣẹ tiẹ̀ ní pé kẹ́ lọ sẹ́tù ẹ̀. Igboho mo mọ̀ dáadáa. Mi ìrírí sójú. Mi dẹ̀ súnmọ́. But the character I've been seeing him displaying so far kò ń ṣe ní tó lè dìyàn sínú. Igboho will never say nígbà tẹ́ ti sọ pé ó ti tán yẹn ó ti instruct kínní ó ti instruct kó ìpè pé kó lọ sọ pé ó ti tán nú ẹ̀ nìyẹn. Lẹ́yìn ọlọ́dún òyìn wá ń jáde. Lẹ́yìn ọdún òyìn wá ń jáde. Ṣé tẹ́yìn náà sọ yẹn ṣó dáa ṣó ṣe é gbọ́ ni irọ́ bàtà bàǹtà tẹ́ ẹ pa tó yẹn mọ́. Ẹ wá nígbò tó tí báwọn Yorùbá yìí máa ń sọ̀rọ̀ yẹn Ọlọ́run rán mi létí o tó tí regret nǹkan tẹ́ ẹ ṣe yẹn kẹ́ẹ̀tì ẹ̀ wá regret for once pé kí lèmi náà sọ báyìí fún kẹ́ ẹ wá pè Igboho one on one àbúrò mi jọ̀ọ́ dáríjì mi má bínú mo jẹ́rìí Igboho láíláí kò ní sọ síta pẹ́ pé òun ó máa defend yín gbogbo ibi tẹ́ ẹ bá ti ń lọ ni kódà kò kọ́ láti pe chief of staff yẹn pé bàbá mi ẹ wò ẹ̀rọ yẹn ẹja ìfìyà lọ́wọ́ ẹja gbàgbé ọmọ mọ̀ Igboho dáadáa you can do that kẹ́ẹ̀tì ẹ̀ wá bẹ̀ ọ̀gbẹ́ni tó mo ti há sí páńpẹ́ o bẹ́ẹ̀tì effrontery tẹ́ ẹ ní ìgbéraga tẹ́ ẹ ní pompousness tẹ́ ẹ ní superiority complex tó ń dá yín láàmú kò ní jẹ́ kẹ́ ẹ lè pè kẹ́ ẹ bẹ̀bẹ̀ nígbà tí mo ti rí lẹ́tà yẹn tí wọ́n kọ sí yín mo ní láéláé Gani Adams ò ní bẹ̀bẹ̀ láyé. I knew that you would never beg. I knew that you would never retract those statements. Mo mọ̀ pé ní bẹ̀bẹ̀ ẹ̀ ní retract àwọn statements. I knew it. Mo mọ̀ pé ní yí padà. Torí ẹ̀ láwọn sọ̀ǹgbè kí ni kan ti gbọ́ kan wá rí pé descend so low. Òyìnbó sọ pé a pride goes before destruction. Ìgbéraga ní síwájú parun. Ìgbéraga yín yẹn Ọlọ́run má jẹ́ kó tì í dé behind the bars because àwọn allegation yẹn they were too powerful for a single man to level against all those men. Yín náà rò kẹ́ tó máa sọ síta rò pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí mo ló lè já sí lọ́la ṣáàmọ̀ condition ẹni tẹ́ ẹ̀ rí
tó dórí fóònù lẹ́jọ́ wà ẹ mọ condition tó wà ẹ mọ iye èèyàn mélòó ló wà ń bẹ̀ ẹ mẹni mélòó ẹ mọ̀ bóyá ń rìkọ́ọ̀dù ẹ kàn ju ọ̀rọ̀ lẹ́jà bàtì ẹlẹ́jà Ààrẹ Ọ̀nà Kakanfò. Anybody that goes to university must possess universal knowledge. Ẹ̀yin ò ní universal knowledge rárá ni. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ bá sọ yẹn people can use it against you in the court of law. Ẹ mọ̀. That is why you must be very careful in dealing with people. Ẹni tó bá yín lẹ́rìn títí might be your greatest enemy. Ẹni tó dẹ̀ ṣe bí ọ̀tá sí yín might be your greatest friend, might be telling you the truth. So anytime you want to have conversation with somebody that you are not seeing him, think it's a video call. Even video call wọ́n lè bọ́ọ̀gẹ̀ video call. Ṣebí ibi tó bá wà nìkan lẹ̀ ibi tó bá focus ara ẹ̀ nìkan tó dẹ̀ jẹ́ pé ibi tó ti bọ́ọ̀gì ló wà. Tó jẹ́ gbogbo kan tẹ́ ẹ̀ sọ yẹn hàn ní speaker. You cannot see him that you cannot see the place than ẹnìkan tó tẹ̀ ń bá sọ̀rọ̀ ní video call. Let alone audio call ni. Ṣé mo èèyàn tó record ẹ̀? Wọ́n wá mọ̀mọ́ Bayi keep ẹ̀ since 2021 nígbà tí wọ́n wá rí wà tẹ́ wú pé ẹ̀ ready láti stop wọ́n wá Bayi gbé jáde. Ẹ rò pé Igboho bíbí Igboho gan ló lọ́rẹ́ yín òun gan ló yẹ kẹ́ ẹ dá sí ju torí òun ò bínú yín ẹ mọ èèyàn tó bínú yín kọ̀rọ̀ torí àwọn ìwà tẹ́ wú tí ó tẹ́ àwọn ọmọ Yorùbá lọ́rùn ẹ mọ èèyàn tó bínú yín ẹ jẹ́ tún wá sọ kan fún yín kí n tún já yín sí voice note tẹ́ gbọ́ yẹn might not even come directly from ẹni tẹ́jọ́ ní conversation. Ẹni yẹn lè ti transfer ẹ̀sẹ́nìkan kẹ́nìkan yẹn náà ti transfer ẹ̀sẹ́nìkan kó wá jẹ́ ní kẹta yẹn ló ṣẹ̀ wá gbé jáde pé Gani Adam okay máa fẹ́ lè punish ẹ̀. So instead of you to say the truth you are not saying that Igboho ló lọ bọ́ọ̀gì Igboho ló lọ ṣe kinní kan I couldn't even imagine that you can be saying all this. À ń sọ pé ká jèkúrú kó tán láwo ẹ̀yin tún gbowó ẹ̀ sáwo ṣé ẹ̀ ní jẹ́ ká parí ìjà yìí ká lè fèsì Fúlàní ẹyọ kan ni bẹ́ẹ̀ bá dẹ̀ kọ́ tẹ́lẹ̀ ìbágbó parí ìjà ẹ fi Igboho lẹ̀ jẹ́ kó operate ilẹ̀ Yorùbá ẹ jẹ́ kó gbà wálé ẹ jẹ́ kó bá wa ṣe tó yẹ kó ṣe ẹ má win chant ẹ̀ kiri mọ́ leave this man alone he is not your mate ẹ jọ sínú ẹgbẹ́ ní gbogbo ọ̀nà lẹ fi sínú ẹ filẹ̀ náà tó bá jẹ́ òun lọ́lọ́run pé ẹ jẹ́ ó fèsì ẹ filẹ̀ pẹ̀lú gbèsè ayé ẹ bá ti yín lọ inú ẹ ṣe nǹkan táyé máa fi rí yín ipò tẹ́wà yẹn lò dáadáa mo wo fídíò kan láàárọ̀ yìí ó ń sọ̀rọ̀ ibà ẹni pé wọ́n shortness ibà ìtumọ̀ ẹ̀ ni pé ìbálógun bó ṣe wà yìí olórí ogun lòun you are just bragging for nothing olórí ogun tí wọ́n ń kógun jàlú ẹ̀ tó dẹ̀ ń wò wọ́n irú olórí ogun rúwo ti yín olórí ogun tí Fúlàní ń pa kúkúrú tó ń pa gúngùn tí wọ́n ń gba owó tó ń gbẹkú tó ń gbẹja tó ń gba gbogbo ẹ̀ lọ́wọ́ ọmọ Yorùbá tẹ́ ẹ torí ẹ̀ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ fọwọ́ lẹ́rán tẹ́ ń wò ẹ̀yin wá kílèmù olórí ogun ẹni ẹlẹ́ni tí ò dẹ̀ gba kọ́bọ̀ tí ò joyè kankan láàrin tó ń fò lọ́fọ̀bọ̀ ló ń sá ní sókè sá ní sódò kọ́mọ Yorùbá lè free ẹ wá rò pọ̀ ọmọ Yorùbá gbọ́ wọn ní fò tẹ̀lé wọ́n tẹ̀lé náà torí pé òun náà rí olọ́mọ Yorùbá rí òun náà mọ̀ kó gbèjà wa tó láwọn èèyàn má tẹ̀lé ẹgbọ́n wọn sọ pé yí tẹ̀ ń rù kiri àwọn tẹ̀ fún gbẹ̀jẹ jẹ́ yìí tí ẹ̀ respect àgbàlagbà Frederick Fáṣẹ̀hùn ṣé ẹ̀mọ́ tún tẹ̀ fi ojú ẹ̀ rí àbó nǹkan ló pè ìsopìsì nǹkan ló gbà ìmọ́ra ẹ̀ ṣe kọ́ lẹ́yìn lẹ́pọ̀ sẹ́yìn at the end of the day mo rí bàbá yóò yẹ ìrònú yẹn tó fi kú ẹ̀ wá fẹ́ kọ́ ọmọdé kan máa respect yín abọ́ torí éèjì ẹ̀yìn àti Frederick Fáṣẹ̀hùn ṣé ẹ̀mọ́ distance yẹn síra wọn ṣé ẹ̀mọ́ éèjì yẹn síra wọn ó jìnà tó bí sọ́mọ̀ ṣe jìnà tó lẹ̀ ìtẹ́ fi dùgbò lọ tọ́jú kò jọ ọdún kan lọ yet ẹ̀ kílèmù bàbá lé lórí ẹni tó wá dùn yín lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ kí lẹ ṣe fún ẹ frustrate ẹ kú ní náà so ìgbà tá a bá fi wíkà la fi ń san fún ọmọ tó lọ sin ẹ̀gbọ́n ẹ̀ ní òwò tó má burú ẹ̀ dání ni ó sọ fún pé kó ṣe sin òun náà nìyẹn mo sọ kinní kan ní bíi 2 weeks ago pé tó bá jẹ́ pé Aláàfin wà láyé ni a ti gba ipò Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn a ti gbà padà lọ́wọ́ yín because ẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá ó yọ lára yín pé ẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá tẹ́ bá nífẹ̀ẹ́ ọmọ Yorùbá ni bẹ́yìn ò ṣe ẹni tó ń ṣe lẹ́ máa kún lọ́wọ́ bẹ́yìn ò bá rẹ́dì láti ṣe ẹni tó ń ṣe ẹ máa kún lọ́wọ́ ni but ẹni tó ń ṣe lẹ́yìn tó ń tákù
àwọn wèrè tẹ́ kó jọ sórí social media àwọn kan dojú kèmí àwọn kan dojú kọ Ìgbòho kí ló dé ẹ ń fẹ́ kán sọ̀rọ̀ Fúlàní rárá àwọn ọ̀sán gbé yín àgbàgbé ni wọ́n máa ké kiri àsìpè Fúlàní ṣe dáadáa fún wa lẹ̀ Yorùbá and you are now saying people are calling you tapa ṣé ẹ̀ ń wá ẹni ìwà tápà lẹ̀ ń wù náà ìwà pẹ́ ní sí pátì fún Fúlàní lẹ̀ ń wù àtẹ̀yìn àtàwọn sàn gbé yín tẹ̀ ń kóra yín kiri èmi wo bí tẹ́ máa bá legal battle eléyìí dé referee làwa sorry spectator làwa olùwòran àwa ń wo bí tẹ́ fẹ́ jọba dé báyìí ìtẹ́ tún kọrin gbogbo ayé ti gbọ́ ẹ jẹ́ ká wo kí ló máa fọ́lù ẹ̀ ẹ̀sùn Ìgbòho sí court ká ẹ lóyún infringe privacy yín ká wo kí ló fẹ́ ṣẹlẹ̀ ká wo court wo lẹ fẹ́ gbé lọ we are expecting you to sue him to court yà àwa ń dúró máa kúkú wòran máa dẹ̀ tún fi channel mi máa tún fi gbé pé tó the next máa ṣìrẹ́ o àmọ́ bóyá quarter final lẹ́wà àbí ẹ ti wà ní group stage ẹ máa gbá má ṣì yẹn nìṣó àwa máa ṣe spectator a máa pariwo a máa pàtẹ́wọ́ fún yín torí tẹ̀túnṣe ìgbéyọ̀ yìí tuntun ni o mo mọ̀ pé mo ti ń wò lọ́kàn mi ti pẹ́ pé níbo ni Ìbà Gani fẹ́ báyọ nínú voice note tó jáde yìí it was too alarming bàbá wọ́n mú yín lọ́rùn ọwọ́ gan ni ìkà làwọn tó gbé phone conversation ẹ̀ jáde ìkà gidi ni wọ́n ò fún ọ̀ṣánú yín rárá ìtẹ́yìn náà dẹ̀ sọ yẹn ti pọ̀ jù kí ló dé ojú làgbàlagbà ìyá àgbàlagbà kan kì í yá ohun ẹ ti yá ohun jù ẹ nídìí kẹ́ ẹ lọ sí training school kẹ́ ẹ lọ gbọ́ lecture bọ́n ṣe ń sọ̀rọ̀ public kí wọ́n kọ́ yín láwọn do's and don'ts as odindi ààrẹ of a tribe ẹ nídìí lecture ẹ nídìí training tí n bá sọ eléyìí mi mọ̀ bí tó máa já sí o ní ìmẹ́ tó ń gbọ́ mi o nígbà tẹ́yìn náà lanu tẹ́ sọ gbogbo orú ọ̀rọ̀ yẹn ẹ mọ̀ pé lè lọ lẹ́yìn lọ́la ni it means pé ẹ ní second thought ẹ bá ní second thought ni ó yẹ kẹ́ ẹ ti rò owó kẹ́ tó gbé jáde pé tí mo fẹ́ sọ yìí kó tiẹ̀ rí bẹ́ẹ̀ lẹ́mìí tiyín ẹ gbé mi ẹni tẹ́ ẹ máa sọrú ẹ̀ fún ajẹ́ni tẹ́ ẹ jọ jókòó wọ́n náà wọ́n tẹ́ ẹ dẹ̀ ṣúọ̀ pé kò ní kankan lára tó fi ń rìkọ́ọ̀dù tẹ́jọ jókòó wọ́n náà wọ́n tó bá padà sọ́lọ́lá ẹ̀ deny níjọ́ wo mo bẹ́ẹ̀ sọ yẹn níbo ni ta ló wà bẹ́ẹ̀ rí ẹ̀dá bẹ́tẹ́ ní tẹ́ ń pẹ́ lórí fóònù ẹ mọ̀ kí ló ń ṣe ẹ mọ̀ bóyá ó rí àwọn fóònù kan wà tó jẹ́ pé fóònù mi téèyàn bá pè mí síbẹ̀ tí mi bá kọ́ ti rìkọ́ọ̀dù ó máa rìkọ́ọ̀dù lọ tiẹ̀ ní straight pangolo fóònù tí mo mú dání ẹ tẹ́ẹ̀dẹ̀ bá sọ̀rọ̀ yẹn irú wọn ò lè lo fóònù 20,000 ọdún eléyìí àwọn powerful phone irú wọn máa lò ẹ wá mọ̀ bóyá automatic record ló wà tó jẹ́ gbogbo tẹ́ẹ̀jọ sọ bámú ló download ó wá wò pé okay I will use it against you one day ó ló jáde síta ẹ wá ń pariwo Ìgbòho ló lọ bọ́ọ̀gì mi Ìgbòho ló lọ and I am surprised what's supposed to be a private conversation I am surprised that it is now public it is in public domain they have infringed my privacy what privacy ẹ kó ń díẹ̀ o ẹ kó ń díẹ̀ mo rí nǹkan kan lénìí tó yà mí lẹ́nu lọ́dọ̀ àwọn olóṣèlú wa pàápàá jùlọ ọ̀gbẹ́ni Dinomi Láyé bí gbogbo Nàìjíríà ṣe ń pariwo tó bá a ṣe ń ké tó báwo èèyàn ṣe ń sọ pé kò sóúnjẹ tó àwọn olóṣèlú wa kó ló gbèsè ayé bó ṣe wù wọ́n ni they are less concerned about us Dinomi Láyé lọ kọ́ agbára múramú car park ni o tó fi ṣe káàsì tó fi ń gbé ká ẹ̀ pamọ́ sí ẹ jẹ́ n kà fún wa Dinomi Láyé built 35 million naira automated carport to house his luxury cars carport bí ká sọ pé airport but carport ló ń wá kọ́sìn and it worth 35 million naira we don't want máa kó káàsì. With the construction of his automated carport, he has now moved his cars from the living room to their new home. Dinomi Láyé said so. Former lawmaker and the 2023 gubernatorial candidate
of the People's Democratic Party PDP in Kogi State, Dino Melaye, has built an automated carport to house his expensive rights. The former senator has made no secret of his love for luxury cars and power bikes. The carport built outside his mansion currently houses at least 13 cars. The construction of the carport is said to have cost him 35 million naira. Before plugging on the carport, Dino once spoke about housing his cars and bikes in his living room, as he considers them part of his furniture and he changes them often. He said at the time, it's part of the furniture in the living room. They enjoy the AC, I enjoy too. When asked when he decided to house his cars in the living room, he said, "That's all I wanted. I just told my architect I want a car in the living room and I want my swimming pool suspended on the second floor." Speaking on the bikes, he said, "I also got some very wicked baits, badass, 2 bikes in my living room. I have divisions in the living room and I have one of the fastest bikes in the world, Hayabusa, in my living room with a crocodile seat." With the constructions of his automated carport, he has now moved his cars from the living room to their new home. This is the video. Ẹ jẹ́ á wo video rẹ̀. Rí báyìí ọmọ Nàìjíríà. Yes, now a former senator, former House of Reps member, and a gubernatorial candidate. Ẹ̀wọ̀n mansion ilé tẹ̀ ń wò yìí kì í ṣe inú ilé gbígbé o. AC everything ló wà bẹ́ẹ̀, àwọn cars náà ní 35 million ni wọ́n fi kọ́ lásán bí tọ́kàn máa park cars. Yes. Rí báyìí. Ráwọ̀ oríṣiríṣi cars tó wà bẹ́ẹ̀. Dino 1, Dino 2, Dino 3, Dino títí lọ dé Dino 300. Àwọn káà tí ò ṣe káà ọdún tó kọjá wà bẹ́ẹ̀ o. Àwọn káà tuntun 2024 model. ń gbọ́ owó wà. Rí báyìí. Dino Melaye. Ẹnìkan rẹ̀ nú àwọn olóṣèlú. Gbogbo oníkálùkù ló ní tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin wá ń pariwo ebi ń pa yín. Jọ gbé mi sí jọ gbé kúò. Nípa àṣoríire Nàìjíríà. That is why we are never poor in this country. It's not that we are poor, but the money belongs to some little people. Some small cackles. Onowó yẹn wà ní àkáǹtì wọn. Owó tó yẹ kán fi tún lù ṣe. Owó tó yẹ kán fi dùn wá nínú àpò àwọn kan ló wà. Ní millions, ní thousands, ó wà lápò àwọn kan. Ẹ̀wò tẹ́nìkan ṣoṣo tó kójọ ní mọ́tò. Ṣé báyé yìí àwọn kan ti kójọ bẹ́ẹ̀ lánàá? Where are they? Inú gáràjì ẹnìkan rèé o, just one person. Ó tún sì kù lẹ́yìn o, mọ́tò tún sì kù lẹ́yìn tẹ́ owó yẹn o. Kì í ṣe àwọn tó park síwájú láàrin, ó tún sì kù lọ bẹ́ẹ̀ lẹ́yìn. Mọ́tò tí kì í ṣe 30 lọ́dọ̀ ẹnìkan ṣo láì dẹ̀ ṣe pọ́n ta mọ́tò. Irú ìgbésí ayé táwọn olóṣèlú wa gbé ni. Ìyẹn là ń pariwo látijọ́ yìí fún pé kí la ṣe kí lẹ̀ṣẹ̀ wa. Pẹ̀lú ẹ̀ náà àwọn tó yẹ kí mẹ̀kúnnù fi gbádùn wọ́n tún fi ní wá lára ni. Àwa kan wà tó jẹ́ pé kò sí bá a ṣe fẹ́ ṣe, a lè ṣe ká má lo petrol lójúmọ́. Àwa là ń jìyà petrol sí. Àwọn kan dẹ̀ ń gba owó ẹ̀, wọ́n nànàkúnà, wọ́n gba owó ẹ̀, wọ́n fi ń ṣe láìfù tó wù wọ́n. Owó tó ń realize lórí subsidy tí wọ́n yọ yìí, ṣe bá kó àwọn kan ló lọ. Ṣé wọ́n ní nǹkan ní kan fi ṣe, ó ní nǹkan tán ní kan fi ṣe fún wa. They are not ready to do it. Ẹ wòran ẹ wo Dino Melaye. Ẹyọ kan rè nínú gbogbo wọn. Bẹ́ẹ̀ bá tú gbogbo àpò olóṣèlú, bẹ́ẹ̀ ti ṣe bá wọn tó tọ́ sí wa rè. Quran ti sọ̀rọ̀ o, ó ti sọ pé nọ̀rọ̀ bá kálá bílímù resort. Ọlọ́run wà ń bẹ̀ tó ń wo gbogbo wa, òun ló máa dájọ́. Gbogbo ẹ̀tọ́ wa tó ní kálukú kó sápò, Ọlọ́run mọ bí ó ṣe gbà á. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo gbèsè ayé o. Eléyìí ló wùn mí kí n fi parí ètò ilé ni. Ó dáa bẹ́ẹ̀. Ọlọ́run á yọ́nú sí wa láyọ̀. Ayé ṣàmàlàmàlà.
mo bójú wáyé ò wáyé ṣámálámálá. mo bójú wáyé ò wáyé ṣámálámálá. mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o. mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. kí ni dé sí Yorùbá o ọmọ aráyé, kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o. yeyeyeyeyeye àwa máa ṣe ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jìra wọn lẹ́sẹ̀ nítorí ipò. wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún kó lóko wá mú. ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yorùbá ronú o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá. wọ́n bá gbá wọn sókè wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. àwọn tí àìfẹ́ lọ́tún ti dẹni àtijọ́, Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọn fọwọ́ lọ́wọ́. bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yorùbá ronú o. oríkì màá burú títí kó bógún ọdún, lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè ká pọ̀ Balùwàyé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mo pe ìyá o. ilẹ̀ dákun gbà wá o. ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. alákòókà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àdúgbò òjijì tí ka ìkàlẹ́nu mọ́. àtẹ ìka ọkọ tí a pèlè. ọgbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé. àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò pérégedé o. àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òtún. owó tọmọ o. àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. Odùduwà dá wa láre o ká sì máa rere jẹ́ o. àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò pérégedé o. àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.